Bọ́dúbà báni láyé ó tọ́ ó yẹ ká gbégbá ọ̀pẹ gẹ̀ngẹ̀ sọ́lọ́run ọ̀la. Happy birthday Saheed Ọlajire Ọlatunji Ajani ojúmọ́ rẹ ló mọ́ lónìí torí pé àyájọ́ òní ọjọ́ kejìlá oṣù kẹta la bí ọsáyé òkú ọdún òkú ìyẹ̀dún àṣeyí ṣàmọ́dún nínú ọ̀la ńlá àtọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ akíkanjú ọkùnrin takuntakun Adeori Adenike owó bàbá Aisha Popsi Abdullah bàbá Alima ọpẹ́ là ń bá yín fènídá torí pé ọ̀pọ̀ lẹjọ wáyé lọ́jọ́ òun àná ọ̀pọ̀ ti dẹni àná òní bá wọn náà jà wérewére lágbára ọlọ́run ọba Ajani ẹ̀yin lọmọ lọ́fà mọ́jọ ọmọ lálọ́mí ọmọ abisujoko ìjàkadì kátàkìtì lóru lọ́fà ìjàkan ìjàkan tí wọ́n ń jà lọ́fà nílẹ̀ ọlálọ́mí ọlájire ìjà ó sojú èbè lọ́fà ó sojú poro nínú oko ìbá sojú olóko ìbá làwọn ẹ̀yin lọmọ gúnugún tí mo rí tí mo dásà kẹrìrì àkàlà ni mo rí mo dásà kẹ̀m̀bẹ̀kù Ajani ọlálọ́mí mo rí mo dásà làlápá ìyẹ̀rú ọ̀kín ni mo rí mo dásà làmí lọ́bẹ̀ ọlájire ò bá rọra làmí bó o bá làmí mọ́ jábẹ́ ó gbilẹ̀ lápá mi ó máa bisu dára gbadá ọ̀kẹ́ ọlọ́fà àbìdíyọ́mẹ́ni ẹ̀yin lọmọ pínre láàrin kan ò gbọ́dọ̀ jù kan lọ́fà bí kan bá jù kan lé ọlọ́fà mọ̀jọ ogun ní dásílé baba tó bìyín lọ́mọ alukoso ní ọlọ́fà ìgbèje alubẹ̀m̀bẹ̀ ọlọ́fà ìgbẹ̀fà alubirikitikiti ọlọ́fà mẹ́rìndínlógún ọ̀fà mọ̀ká ẹrú ẹ̀ ló mọ̀ kan lè baba tó bìyín lọ́mọ ilé ọmọ wọn ní kìrun àgùnbẹ́ onílẹ̀ òbí ẹrú yóò gbọ́dọ̀ dèrè ìwòfà ò gbọ́dọ̀ dùtùn pòrò kóríjẹ́ òpẹ́ láyé aya rẹ ló ní máa kí ọ ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ ọkọ̀ Adenike Ayọ̀ká ayarere lọ́ọ̀dẹ ọkọ ọmọ agbèrè ọ̀gá ọmọ yòórò ṣe wọ kó mójúlé koko ọmọ wọn ló gbọmọṣọ ajílété níbi wọn gbé ń jẹ kàkán tó mú kọyan gan ó pé kíkú má pàdé orí mi kó má fọdún èyí ṣàṣemọ òjòjò oníṣòwò kó má lè nájà kòkòkò lára ọtá máa lè níwòye àmọ̀dún igba ilé rẹ̀ ilé ni àwọn ilé rẹ̀ ilé ni ọlá ilé rẹ̀ alékún láṣẹ lẹ́dùnmarè ọba kò wá sí bó ṣe lè pẹ́ńlé ayé tó òní mọ sàárè ọmọ lágbára ọlọ́run ọba happy birthday to you igba ọdún ọdún kan.